Akẹ́ni akíndínní sí ìdíníkẹ́ oṣù. Ìdáhà ìrẹ́ nígbèrè fún bàbá yìí. Wọ́n pẹ̀lẹ́ yìí màmá ẹ lọ. Wọ́n ní mọ̀kú ọmọ èdè ń bẹ̀lẹ̀ àbúrò délé. Ọmọ ajẹ́ tó tù mọ́ bí òun ní ajẹ́ tó tù mọ́ èkèrè. Ẹ kò ní ó ń gbé sọ̀rọ̀ bí kò tí bí ọmọ. Mo nílé lè ń gbé tèyà kò sí o, ẹ má gbé. Ìyá làlá àbò ọmọ o, Àkẹ́ní fẹsẹ̀ sọ ìlọ̀ fi jókòó ọjà yìí. Ìrànà láàbò ọmọ o. Ifá gbẹ̀mí Àkẹ́ní kò ní wàhálà jẹ́. Ẹjọ́ yìí bàbá kò sí, àpé òsì bá dé lídó. Àkẹ́ní ayé ń kọ́kọ́ ilé ọjà ọkọ̀dù lẹ́yìn ẹ̀. Igi tẹ́lẹ̀gẹ́dẹ́ bàbá ọba dídé ní ndé ìkàtí wí. Ó jẹ́ ẹ̀ẹ́nẹ̀. Nǹkan lọ́lúwájú ó. Iye dọ́kà sọ̀rọ̀ dé ẹ̀. Lórí kámẹ́nù gẹ́gẹ́ Àkẹ́ní. Ìdí ìjà òye ìdájọ́ sọ ìtúbọ̀. Ìlà ọkọ̀ kẹ́ẹ̀tì bọ̀ ha. Ayé òkọ̀ ya ń fò. Agbọ́ ọmọlá lọ jẹ́ nkò fi ìdíje. Àkẹ́ní òòlì náà yíyé. Dọ́kà sọ díẹ̀ lóníkà. Kámẹ́nù dá ike Àkẹ́ní. Ìdí ìjà òye ìka tó sọ ìtúbọ̀. Ìlà ọkọ̀ kẹ́ẹ̀tì bọ̀ ha. Ayé